Ẹkọ́ àtàárọ̀ báwo lójú ọjọ́ lọ́dọ̀ yín ọ̀dẹ̀ ọ̀dá bí? Mo kí gbogbo ẹ̀yìn ọmọ Yorùbá káàkiri gbogbo àgbà ńlá ayé. Òkè òkun lẹ́wà ní ìsàlẹ̀ ọ̀sán lẹ́wà ní. Ajé lẹ́wà lọ, ajé ò ní jẹ yín o, ẹ̀yin lẹ́jàjẹ́ o. Ajé ọba yín gbé, ajé ọba yín múlẹ̀ bí ẹ̀gbẹ́ ẹṣu kò ní kù lọ́dọ̀ yín láéláé. Ẹ lajé lọ́wọ́, ẹ lajé lápò, ẹ lajé nlé, ẹ ní lajé lọ́rùn o. Ayé ò ní dẹ̀gbèsè sí yín o. Ẹ̀yin bàbálájẹ́, ẹ̀yin bàbálájà gbogbo yín mo kí o. Bóò ni ọ̀dọ̀ yín? Àtàgìrì làá máa ta o, àní tàtà ṣọ́ọ̀tì o. Gbogbo ẹ̀yin màjèṣí inú lẹ́yìn gbogbo yín mo kí o. Àǹtí ìdílé kẹ̀bọ̀dá akọ̀wé gbogbo yín mo kí o. Bóò ni? Ilé ẹ̀kọ́ ńkọ́ ṣe ń wọrí, a dára fún gbogbo wa. Gbogbo ẹ̀yin bàbá mi nílé, ẹ̀yin ìyá mi nílé. Ẹ jẹ́ kájọ wá nǹkan fìdílé tàbí ká fìdílé nǹkan kájọ gbọ́ ìtumọ̀ àláì. Ìtumọ̀ àláì kíní ń wí? Kíní ìtumọ̀ àláì ń wí fún wa? Kíyàn máa láàláì pé ní ojú oorun pé ajá nlé òun. Kíyàn máa ní ajá nlé òun lójú oorun. Kíni ìtumọ̀ àláì? Ẹ wo bí àláì ó pín sí àìmọye ọ̀nà. Ó kú sí kí ni mo pè é? Àìmọye ọ̀nà ló kú sí o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti jì sí kòtò irú àláì. Nígbà tó jẹ́ pé wọn ò mọ̀ túmọ̀ rẹ̀, òun ló jẹ́ wọn ó jì sí kòtò rẹ̀. Ẹ wá gbọ́ o. Tí ajá bá ń léèyàn lójú oorun, wọ́n pọ̀ ni ẹyọ kan ni. Àwọn gbarigbari wọn ò ní gbari owó ọwọ́ dànù. Iṣẹ́ ọwọ́ àwọn òjìjì fìrí ni o. Àwọn àwọ̀ là ń pè ní òjìjì fìrí. Àwọn abọ́lọ́mọ kọ́ ọmọ bọ́lọ́mọ bá lóun ò ní gbọ́mọ òun so. Àwọn ẹlẹyẹ ni. Tí ajá bá ń lé ni lójú oorun, iṣẹ́ ọwọ́ àwọn ẹlẹyẹ ni. Ẹ kàrí ẹlòmíì ṣàdédé lójijì. Yọ fẹ́ gba promotion tàbí kó rí láńlá kan ọmọ owó ń tọ̀ ń bọ̀. Tọ́ bá lárú àlábá ìkò ní tẹ̀ lọ́wọ́. Ọlọ́run ò, wọ́n farapamọ́ jẹ wá ń yà ọ́. Májọ ta oṣù wa mọ́lẹ̀ bí ẹran orí ìṣò. Májọ ta ó gbògo wa, májọ wọn ó fògo wa láwa lójú. Àwa ta logo ni ó jẹ́ àlògo wa o. Ọ̀pọ̀ èèyàn ló ti lárú àláyé nígbà tí ọmọ túmọ̀ rẹ̀ ń kọ́. Wọ́n sì gba kọ̀rọ̀ ọ̀tá fi fìyà jẹ́. Ẹ wo bí àláyé ọ̀dà o. Tọ́ bá ti lárú àláyé, gbìyànjú kọ wọnú àwẹ̀ lọ. Kò sì ṣàdúà, kò sì ṣe sàárà tó kún kẹ́kẹ́. Kọ wá sátàwọn ọ̀jọ̀gbọ́n rẹ lọ. Pásítọ̀ rẹ ni, àáfàá rẹ ni, jáwéjégbò rẹ ni kí wọ́n gbà ọ́ kalẹ̀ lọ́wọ́ àwọn ẹni yìí. Kí wọ́n jẹ kọ̀ọ̀rọ̀ náà lọ. Tó ajá ayé ò ní bù wá jẹ. Ajá ayé ò ní bù wá jẹ o. Kò ní gọ́mọ wa, kò ní gbéyàwó wa, kò ní gá wa náà o. Àwọn gbarigbari wọn ò ní gbari owó wa dànù. A ní rẹ́mi àtakò lórí gbogbo ohun tá a bá dáwọ́lé. Gbogbo ibi tá a bá rokan rẹ sí yọ máa tẹ̀ wá lọ́wọ́ o. Ta lọ́wọ́ àánú búdò tí ń da omi rú? Ta lọ ní wàràkà tí ń danú búdò rú? Ìmí ọmọ yín náà nílùú pọ́nà ọmọ àyẹ́dá rẹ̀ làbọ́ ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹyin ìyá mi lọ́kàn rẹ̀ àti lóbìnrin. Àwọn ètò wa ó pà lórí YouTube lọ́lọ́kan ọ̀jọ̀ kan. Ẹ máa bá a subscribe, kẹ́dẹ̀ máa bá a tẹ like, kẹ́ máa share rẹ̀. Ó lè jàǹfààní fún gbogbo ọmọ aráyé. Kẹ́ máa bá wa tẹ̀. Gbogbo èèyàn náà máa jàǹfààní ẹ̀.
Number o le le fi pe wa ona meji lo ku si number le kotonu nbe number orile de Nigeria nbe oye kan mu gege yin e ko number ati Nigeria kale +234 80 32 98 32 98 +234 81 33 155 111 +234 81 31 38 658 +234 80 89 38 658 number meteta o se regi oku number orile de kotonu +229 54 65 19 28 +229 54 65 19 28 number akoko number elekeji +229 54 65 19 29 +229 54 65 19 29 kujibelo to mo wa ni aforiso legbe orile de Nigeria to ama bi ilu seyin ni sugbon ilu Eko ni mo ngbe ni adugbo Ikorodu e sa ti wo moto ti ba tin lo Ikorodu e ba ti de Ikorodu ke wo moto tin lo si Bayeku ba ti wo moto tin lo Bayeku e so fun wa yi pe Emily bus stop le mi o ti bo le o won ba ti ga yin ni Emily bus stop legbe le Eko Dikram legbe le Eko Dikram e ti ri ona ti won odada si ona leruku ibe ni ama ba bo wa òhun ni Emily Street number 50 ẹgbẹ́ ilé lọ́yà ẹ ti rí géètì lẹ́mi ọkọ̀ gbígbà títì wọ́n kùn ní ọ̀dà dúdú wọ́n sì jẹ́ pé bẹ́ńsìn wọn ti yáyín ẹ̀wọ̀ mọ́tò ẹrìn iwájú díẹ̀ ẹ rí iléepo tóta láì iléepo tóta ọ̀nà kan yà lẹ́gbẹ̀ rẹ̀ ọ̀nà ilérukú ni ẹ máa gbọ́ wọn máa gbé ìgbogbo ìgbogbo báyé kù ẹ máa wọ ìgbogbo báyé kù ní kẹwọ láti wọ báyé kù Emily bus stop lẹ́yẹ ti bọ́ lẹ̀ Emily Street títẹ̀ ń bọ̀ wá nù number 50 so kò jù bẹ́ẹ̀ lọ mo wá níbi tá a fi ṣe gbogbo orílẹ̀-èdè kotonu dégà kan ni kò sọmọ kútọnu tí òkú wọn ọmọ dégà kan àjàsẹ́lẹ̀ tí ń bọ̀ wá ni ẹ̀wọ̀n mọ́tò tí ń lọ kútọnu abájú wọn mọ́tò tí ń bọ̀ lọ kútọnu èèyàn sọ fún wọn pé dégà kan túndé mùtọ́ sílẹ̀ yóò ti bọ́lẹ̀ ibi títí ń ṣèwé mọ́tò kọ́ o ibi títí ń ta ọkọ̀ gangan bẹ̀ ni ẹ ti bọ́lẹ̀ ẹ bá ti bọ́lẹ̀ ẹ wá kẹ́yìn dábẹ̀ ẹ máa wọ̀ ọ́kán stasiọ̀ kan wà lọ́ọ̀kan ilé èkó kan wà lọ́ọ̀kan ilé èkó tó wà lọ́ọ̀kan yìí ìyànà tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ọ̀nà tó lọ nísàlẹ̀ lọ́nà ọ̀bẹ̀ ìyànà kíní ìyànà kejì ìyànà kẹfẹ́ ìyànà kẹrin lápá òsì ni o ẹ bá ti dẹ ẹlẹ́ẹ̀kẹrin ẹ̀yàwọlé tẹ bá ti yàwọlé lápá òsì yìí ẹ rí mọ́sálásí kékeré kan ọkùn láwọ̀ ewé ẹ rí gé àgbọn bíi mẹ́sàn-án àbí mẹ́jọ wájú ẹ ra gbà á ẹ bọ́ síwájú díẹ̀ gẹ́rẹ́ ẹ wájú yín lápá ọ̀tún ẹ rí ilé ńlá kan igi kan wà wájú ẹ ó ní ewé kéékèèké géètì ńlá kan bẹ lẹ́yìn rẹ̀ ọkùn ní ọ̀dà pupa ẹ wọ bẹ̀ fúláàtì tó wà nísàlẹ̀ ibẹ̀ ní ọ̀dọ̀ mi ṣe bá pe nọ́mbà Nàìjíríà tí ọba lọ ẹ̀pẹ̀ tó lè ti kú tọ́nu ṣe bá pe méjèèjì tí kò síbẹ̀ ẹ̀ ti pe méjèèjì tí ò ní lọ kò sì jẹ́nu àdúrà yẹn ọgbà o ẹ bá mi sọ̀rọ̀ ní wásaàp àdá yín lóhùn àdára fún wa o ẹ bá fẹ́ béèrè nípa àkọsẹjà yẹn òwò lẹ́sàn ẹ fẹ́ tọ́jú ara lórí àrùn ara lórí iṣẹ́ yín òwò lẹ́sàn àbábá yín ṣiṣẹ́ yín tí dhl ọba yín gbé òwò lẹ́sàn o àdára fún wa o ayé wa o kò ní yí ẹ lẹ́ o òjò kí rọ̀ pọ́tà sílẹ̀ olóore wo níta sí wa àdára fún gbogbo wa o ire o ire kàbíjì. The Bluetooth device.